Madam Adetoke Olaleye. The federal government has proposed over 1 billion naira commitment to managing disputes and obligations that typically trail Nigeria's elections. This was reported that the allocation was captured under the service-wide votes, a centrally managed pool of funds used by the federal government to finance obligations not tied to a specific ministry, department, or agency. The PDP National Publicity Secretary said the provision raises concerns about transparency in Nigeria's electoral process. He argued that the allocation suggests INEC is anticipating disputes, stating that greater openness would drastically reduce post-election litigation. Parents, guardians, and the government have been urged to take action to eliminate and rehabilitate children involved in street begging through street laws, awareness campaigns, and social welfare programs and educational opportunities. A children's rights advocate, Mrs. Ibukolua Oteshile, made this call to action during an interview with the BCOS reporter, Bukola Kalejaye. The issue of child hawking has continued to generate debate on whether it should be regarded as family assistance or child abuse. Findings reveals that many parents depend on the income generated by their children to meet basic household needs such as food, rent, and school fees. Speaking on the issue, a human rights advocate, Comrade Kehinde Akinyemi, raised serious concern about the dangers associated with child hawking. He highlighted risks such as exposure to road accidents, harassment, exploitation, and prolonged hours under harsh weather conditions. According to him, children involved in hawking often miss school or perform poorly academically, which could limit their future opportunities and perpetuate the cycle of poverty. In accordance with the child rights law of Oyo State, it is prohibited that a child should be sent on hawking, especially during school hours. Such a parent is liable to have committed an offense under the child rights law. And if such child is apprehended, the parent can be arraigned in court and the parent can be punished for such act. So government should take proactive steps to ensure that the ministry that is in charge of taking care of children create a system by which any child found on the street, hawking, especially at school hours, they must be apprehended, and there must be a kind of rehabilitation for them. The parents must be made to see reason why such children should be in school, because of the future of those children, because of the future of the family and the society in general. Contributing to this debate, the National Coordinator Concerned Parents and Educators Initiative, Mrs. Kemi Koliowo, emphasized that children's safety, education, and development must not be compromised under any circumstance. She called on authorities and relevant organizations to strengthen social support system for vulnerable families, increase public awareness, and enforce existing child protection laws. Mrs. Koliowo also stressed the importance of collaborative efforts involving parents, communities, and government agencies to address the root causes of child hawking and reduce its prevalence. If you look at the ages of these children that are being pushed out to hawk, you'll be amazed. Some of them are just 5 years old. Some of them are 6 years old. Abba, what is it? What economic gain do you want to have from those children hawking? What precisely are you putting on their heads? Some of the things that you are, burdening them with. When you calculate the amount in terms of how much, of whatever way they are putting on their head and they're going about,
it doesn't really make sense. You need to weigh it up. It's advantageous when you can protect your child and don't put all the burdens. You brought these children into the world. Find a way of taking care of them, economically, rather than pushing them into the society that is so unsafe out there. Child hawking presents a complex social challenge that requires balanced and sustainable solutions. Oyeshile Oloyede, BCOS News. Cocoyam, a local tuber often overlooked on the Nigerian dining tables, is now drawing attention for its impressive nutritional value. Health experts say the crop contains high-quality protein, reported to be higher than that found in beans, alongside essential vitamins and minerals. Nutritional benefits of cocoyam and its availability in Nigerian markets. Cocoyam is a staple food commonly eaten boiled, powdered, or used as thickener in soups. It is ranked third in importance after cassava and yam among root crops cultivated and consumed in Nigeria. Nutrition experts describe cocoyam as nutritionally superior to cassava and yam, owing to its rich dietary fiber and starch content, which aids digestion and helps prevent constipation. Speaking of the benefits of the tuber, a dietitian from the University College Hospital, Ibadan, Dr. Abdulsalam Olayinka, explained that cocoyam is highly nutritious and suitable for people of all ages, including children from 6 months. It's more enriched with fiber that will control the sugar content in the blood. Also, it has appreciable amount of protein, which also can help, boosting the, amino acids in our body system. Not only that, it will surprise most of us that it has a better protein than even beans, because it has lysine and leucine, which is actually not present in beans and rice. So that is why we say combine beans and rice together so that you have opportunity of completing your protein. But I'm not saying that we should look at it as a source of protein alone, but it also can be considered as one of those foods that we should plan to eat, especially when it is in season. According to him, cocoyam contains essential vitamins such as vitamin B6 and vitamin C, as well as minerals including potassium, magnesium, and iron. When once eat it, you might not even need to, have issue with, your mineral balance. That is the micronutrients. But one thing about cocoyam that I must also mention, talking about all the beautiful benefits, we can also say that there are some things like saponins, oxalates, that if cocoyam is not well cooked, might be present in the food that will now distort the absorption of other nutrients. Despite its nutritional value, cocoyam experienced a decline in production in past years due to reduced harvest, making it scarce and expensive in many markets. However, recent improvements in cultivation have led to increased availability, with cocoyam gradually regaining popularity in Nigerian markets. A visit by the BCOS News crew to OJ Market in Ibadan revealed that sellers are still recording low patronage, though they remain hopeful that increased awareness of its health benefits will boost demand. Kókò wọn jù sùn lọ torí pé kókò wọn jù sùn lọ ni wọ́n fi ń ra sí. Àgbà àwọn alákọ̀wé máa ń jẹ dáadáa. Àwọn ọmọ gbé lọ travel. Àwọn alákọ̀wé tí wọ́n mọṣẹ́ tó ń ṣe lára. Láti kẹta àti kékeré láti mọ̀ ń jẹ. Ṣùgbọ́n àwọn míì rẹ̀ àwọn tó wá rí àkókò rẹ̀ ò iná kíní náà wọ́n fi ń gúnyán iyán rẹ̀ mọ́ ń da kíní kẹ́ ẹ̀ mọ́ ń ṣe kíní kẹ́ ẹ̀ mọ́ ń ṣe. Báwọn míì mọ̀ pé ọmọ bọ́tà ní kálukú wa lè sí ìsìmọ́ kókó mọ́ dàbí alára. Dr. Olayinka, however, advised Nigerians to ensure cocoyam is properly cooked and consumed in moderation, noting that excessive intake of any food can have adverse effects. Bimsola Adebayo, BCOS News. You can reach us on GoTV, channel 134 and channel 113 on StarTimes. Now, before I go, security is everybody's business. If you see something, say something.
And that's the end of the midday news. Thank you for watching. gbọ́dọ̀ dá ẹsẹ̀ ya kọlọ̀rọ̀ sí báyìí náà wo ọgbádúró lẹ̀ yìí ọ̀fẹ́ dànù odò àní ẹ mọ́ fẹ̀mí ara yín ṣòfò àti dúkìá mọ́ wọ́n ní ẹ má dalẹ̀ sójú àgbàrá wàá lù má kọ́lé sójú àgbàrá túùlù wọ́n ní ọmọ kọ́ búkà tàbí lè gbafẹ́ ẹ má kọ́ ojú àgbàrá àti lé epo omi yalẹ́lẹ̀ ń fà lẹ́sẹ̀ yìí ẹ̀ tó má dá wàhálà mi lẹ́ tíbi yìí bá dí àwa máa gbégbá gbéjù gbégboro ó rí gboro ni ó rí bí ìjọba ṣe gbogbo ẹ̀tọ́ mọ́ tónítóní ṣé bí ẹ pèsè bí ẹ mọ̀ dalẹ̀ sí ọmọ náà bẹ̀. gbé padà gbé padà síbi tó ti mọ̀ gbélẹ̀. ìjọba náà ò ní gbà fún yín òótọ́ ọ̀rọ̀ là ń sọ fún yín omi dé òjò tó ti sálulẹ̀ má dalẹ̀ sójú àgbàrá. Welcome to another episode of Converse in an Apron. I am your host, Roseanne. I'm Pei. And I'm Fumilayo. So today I'm fixing up the ingredients for this dish. So I have my protein here and stockfish. 3 different kinds of breakfast today, 3 in 1. So me, I'm going to be making my favorite go-to breakfast that I can eat every day. It is that's the last thing. Okra pepper soup is ready. Chef for me! Give them! It's not so spicy for me. Coconut milk moi moi. Well, today we are going to find out how we make that. I don't understand why I struggle with this moi moi wrap. I have found somebody who likes it more than fully. Wow. Pàdé òní òwẹ̀yẹ gẹ́gẹ́ bí a ti ṣe gbà pé ká ṣe ilé ìgbọ̀nsẹ̀ ìgbàlódé mo dá lábàá pé kí ilé kọ̀ọ̀kan kan dá 300 naira. èmi ò fara mọ́. kí ló dé tẹ̀yin ò fara mọ́. mi ò fọkàn mọ́ mi ò fojú mọ́. kí ló dé. igbó tí ó wà ní àyíká wa yìí kí ni wọ́n wà fún. ẹ bá ń bi wọ́n. tèmi ká máa torí ká máa dàgbọ̀sẹ̀ síbẹ̀ náà ni. ẹ̀yin ò gbọ́ pé ìmọ̀ sáyẹ́ǹsì sọ wípé bàbá da ìgbọ̀nsẹ̀ sínú àwọn odò tí ń sàn yẹn làwọn ẹja máa rí nǹkan jẹ tí wọ́n máa ṣe gbọ̀ngàn tẹ́yìn ó fi máa rí ẹja pàtẹ́ fi tán sẹ́ nínú ìran yín. owó tá a dà tán tọ́ yẹ pé àwọn kan náà ni wọ́n máa kó jẹ. sàkálẹ́nu ẹ èló lowó ọ̀hún. bàbá èmi ò sọ pé n kówó jẹ o. bẹ́ni bá ta ìka sí ọkọ mi yóò padà sí orí kó sí tẹ̀sẹ̀. ẹbí mi ló tàkà àbùkù sílẹ̀. ṣé ìran yín èèpẹ̀ já ni. ẹjọ máa bá a sọ̀rọ̀. ẹlẹ́ o sàkà. pẹ̀lẹ́ ọba àbàṣà ní mi báyìí àwọn arábúlé bọ̀ kó bá mi o. pẹ̀lẹ́ sọ balẹ̀ díẹ̀. ẹlẹ́ o ṣé a máa ní ó tàka sí mi. ó yé tanra rẹ jẹ sàkà àrùn onígbà méjì ló mú ọ kọ́lẹ́rà ṣùgbọ́n o omi iyọ̀ àti ṣúgà tí mo fún ọ mu yọ ń jẹjẹ ara ẹ wálẹ̀ díẹ̀ á wà á rí ọsibítù báyìí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ó kó àrùn ìran gbogbo ara lé rẹ kódà ó lè kóran gbogbo àbà bẹ́ẹ̀ ni. àìsàn 300 naira yìí mà kó bá mi o. mo fẹ́ ṣe gbọ̀nsẹ̀. yálẹ̀ tí odò. ọsibítù. àpọ́nsùn lọ́ọ́rí tara rẹ̀ là ń lọ fún iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ ọ̀yọ́ ló ní èrè ń bẹ
nínú ìfọwọ́sowọ́pọ̀. ẹ káàsán àsìkò iṣẹ́ látàárọ̀ ìròyìn ọjọ́ kan rí la mú wá fún yín Adémọ́lá Balógun lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ ilẹ̀ ti pe àmọ́ owó tó lé ní bílíọ̀nù 15 náírà kalẹ̀ fún ètò ìṣúná ọdún 2026 fún àwọn ìgbẹ́jọ́ èyí tó bá wáyé lẹ́yìn ètò ìdìbò gbogbogbò tọdún 2027. Ìgbésẹ̀ náà ló wà nínú ìwé kan èyí tí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ yìí tí wọ́n fi tọ́ka sí owó ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí wọ́n fi gbọ́ bùkátà àwọn ìnáwó tí ó bá súyọ lẹ́yìn ètò ìdìbò. Akọ̀wé ètò ìpolongo ìbò fún ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀ yìí ló ti wá sọ pé ètò ọ̀hún ló ti ń kọ àwọn èèyàn lóminú o nípa bí ètò ìdìbò náà bí ó ṣe rí. Ó ní pẹ̀lú irú owó bẹ́ẹ̀ ó ní ó ti ń ṣe àfihàn pé àjọ INEC wọ́n ti mọ̀ wípé ó ṣeé ṣe kí wàhálà wáyé lásìkò ètò ìdìbò èyí tí ó máa wáyé lọ́dún 2027. Ìdí sì nìyí tí wọ́n fi gbé ètò ọ̀hún kalẹ̀. Bí àwọn ọmọdé ṣe máa ń kiri ọjà ló jẹ́ nǹkan tó wọ́pọ̀ láwọn apá ibìkan lórílẹ̀‐èdè yìí níbi tí ó ti jẹ́ pé àwọn màjèsín ni wọ́n máa ń sábà ta ọjà láwọn ojú pópó pẹ̀lú àwọn ọjà lóríṣiríṣi nígbà tí àwọn kan rí gẹ́gẹ́ bí ọ̀nà láti wá ojútùú sí ètò ọrọ̀ ajé èyí tí ó le koko. Bẹ́ẹ̀ ni àwọn mìíràn rí bíi títẹ ẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀ pàápàá jùlọ tá a bá ń sọ̀rọ̀ ìgbáyégbádùn àwọn ọmọdé. Akọ̀ròyìn wa Oyèsílẹ̀ Olóyèdé ó ṣàgbẹ̀wò sí àwọn ìgboro láti mọ bí nǹkan ṣe rí. Àlàyé tó kù rèé lẹ́nu Ayọ̀rìndé Ọlágòkè. Lílo àwọn ọmọdé láti máa kiri ọjà ló jẹ́ ọ̀rọ̀ táwọn èèyàn jíròrò lé lórí bóyá kí wọ́n rí bí ọ̀nà kan láti ran ìdílé lọ́wọ́ tàbí lílo ọmọ nílòkulò. Iṣẹ́ ìwádìí fi hàn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ni wọ́n rọ̀gbọ̀kú owó tí ó bá ń wọlé láti ọ̀dọ̀ àwọn ọmọ wọn láti fi lè mójútó àwọn nǹkan èlò nínú ilé bí oúnjẹ jíjẹ, sísan owó ilé àti owó ilé ẹ̀kọ́. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan Comrade Kẹ́hìndé Adéyẹmí mẹ́nuba àwọn oríṣiríṣi aburú tí ó rọ̀ mọ́ kí àwọn ọmọdé máa kiri ọjà. Ó mẹ́nuba àwọn ewu tó wà níbẹ̀ bíi ìjàmbá ojú pópó, mímáa dún mọ̀húrúmọ̀húrú mọ́ni, lílọ́ni lọ́wọ́ gbà àti lílo ọ̀pọ̀lọpọ̀ wákàtí lábẹ́ ojú ọjọ́ tí ò dára. Gẹ́gẹ́ bí ó ṣe wí, àwọn ọmọ tí ń kiri ọjà ni wọn kì í lọ sílé ẹ̀kọ́ tàbí kí wọ́n má ṣe déédéé lẹ́nu ẹ̀kọ́ wọn, èyí tí ó sì mú kí wọ́n sọ àwọn àǹfààní ọjọ́ ọ̀la nù tí wọ́n sì máa rámù nínú ìṣẹ́ àti òṣì. Iṣẹ́ ìrànlọ́wọ́ fòbí bí ó ṣe pé ìpalára ló jẹ́ fọ́mọ yẹn ní àsìkò tí àwọn ọmọ bá ń lọ láti máa kiri ọjà oríṣiríṣi nǹkan náà máa ń bá pàdé. Ọmọ mi ó lè bá àwọn tí wọ́n á lò nílòkulò bóyá ìbálòpọ̀ tí ò lẹ́tọ̀ọ́ ó lè bá pàdé, ó lè bá ìjàmbá ọkọ̀ ó lè bá pàdé, ó lè pàdé àwọn ọ̀rẹ́ burúkú tó jẹ́ pé ọmọ tó ṣe pé ó ti léere jáde wọ́n wá bẹ̀rẹ̀ sí kọ́ ní ìkọkúkọ nígbà tó bá ti expose ẹ̀ tí wọ́n bá ti tì síta pé kó lọ́ọ́ máa kiri ọjà mélòó lọ́mọ kan ọmọ kéékèèké tiẹ̀ lè ta gan. Ẹlòmíì pure water lásán ni ó gbé lọ́mọ lórí, èló ni wọ́n ń ta pure water èrè èló náà fẹ́ jẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n torí wípé ìṣẹ́ àti òṣì pọ̀ lórílẹ̀‐èdè yìí ló fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ òbí wọn tún dá mọ níwọ̀n, ọ̀pọ̀lọpọ̀ òbí tún ti bí ju ọmọ tí wọ́n lè tọ́ lọ. Nígbà tí òun náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, olùdarí lápapọ̀ fún ẹgbẹ́ kan tí ó rí sí ọ̀rọ̀ àwọn òbí àti àgbékalẹ̀ àwọn onímọ̀ nípa ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, arábìnrin Kẹ́mi Kọ́léowó tẹnumọ́ ọ̀rọ̀ ètò ààbò àwọn ọmọdé, ètò ẹ̀kọ́ wọn àti ìdàgbàsókè wọn, èyí tó ní nǹkan kò sì gbọ́dọ̀ dí lọ́wọ́. Ó rọ àwọn tó wà nípò àṣẹ àti àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ láti ṣètò ìrànlọ́wọ́ fún àwọn mọ̀lẹ́bí tó kù díẹ̀ káàtó fún. Bákan náà kí wọ́n tún jẹ́ kí àwọn èèyàn mọ̀ àti ṣíṣàmúlò àwọn òfin tó ń dáàbò bo àwọn ọmọdé. Arábìnrin Kọ́léowó tún mẹ́nuba pàtàkì àjọṣepọ̀ èyí tó kan àwọn òbí
àwùjọ àti àwọn lájọ-lájọ tí ó jẹ́ tìjọba láti fi lè mójútó nǹkan tí ó ń ṣokùnfà bí àwọn ọmọdé ṣe máa ń kiri ọjà àti ọ̀nà láti mú àdínkù bá ìwà náà. ìgbà míì ẹ máa ráwọn ọmọ míì wọn ọjọ́ ọmọ ọdún mẹ́rin wọn ọjọ́ ọmọ ọdún márùn-ún wọn á gbé ọsàn lé wọn lórí wọn á gbé ẹ̀kọ́ lé wọn lórí wọn á ní kán lọ máa kiri. àwọn èèyàn kan wà níta ń bẹ̀ yẹn tó ṣe pé wọ́n á ní ẹ̀kọ́ nìkan kan náà máa rà wọ́n á bẹ̀rẹ̀ sí ní fi ipá bá àwọn ọmọ míì lò pọ̀ tó dẹ̀ máa jẹ́ kí àwọn ọmọ yẹn ní ẹ̀dùn ọgbẹ́ ọkàn títí tí wọ́n máa fi sí wọn lọ́kàn títí tí wọ́n máa fi dàgbà. So àwọn òbí ẹ jẹ́ ká protect àwọn ọmọ wa ẹ jẹ́ ká rí wípé gbogbo akitiyan wa láti má jẹ́ káwọn ọmọ yìí bọ́ síta torí ayé tó wà ń tà ń sìn. bí àwọn ọmọdé ṣe ń kiri ọjà ló jẹ́ ìpèníjà ńlá sáwùjọ ṣùgbọ́n tí ó nílò ìlànà tí ó tọ́ tí ó sì fẹsẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí ojútùú sí ìṣòro ọ̀hún. Ayọ̀rìndé Ọlágòkè ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Iṣu kókò jíjẹ ló jẹ́ oúnjẹ ìbílẹ̀ kan tí ọ̀pọ̀ kò fi bẹ́ẹ̀ kà kún oúnjẹ gidi kan lórílẹ̀‐èdè yìí ṣùgbọ́n lẹ́nu lọ́lọ́wọ́ yìí òkúta rẹ̀ tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ ló ti fẹ́ di pàtàkì ìgúnlé báyìí o nítorí àwọn àǹfààní tó sodo sínú rẹ̀ gẹ́gẹ́ bí ìwádìí ti fi ìdí rẹ̀ múlẹ̀. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera ṣe lálàyé pé èròjà protein tó wà nínú iṣu kókò ju kí èèyàn máa jẹ ẹ̀wà lọ àti àwọn èròjà vitamin èyí tó wúlò fún ìlera wa púpọ̀. Akọ̀ròyìn wa Gbémisọ́lá Adébáyọ̀ ó ṣe àkójọpọ̀ ìròyìn nípa àwọn àǹfààní èyí tó sodo sínú iṣu kókò ní jíjẹ pẹ̀lú bí ó ti ṣe wà ní àrọ́wọ́tó àwọn èèyàn sí. Àlàyé yòókù rèé bá a kálọ. Iṣu kókò jẹ́ èròjà oúnjẹ kan tí ó wọ́pọ̀ tí àwọn èèyàn sì máa ń jẹ yálà ní iṣu ni tàbí fífi gúnyán tàbí ní ọ̀nà kan tàbí òmíràn. Èyí wà lọ́wọ́ ibi tí èèyàn bá ti wá. Tí a bá sì ń sọ̀rọ̀ ipò tí iṣu kókò wà a lè tò iṣu kókò sí ipò kẹta. Tí a bá ti mú iṣu gidi tán tí a sì mú ẹ̀gẹ́ kókò ni ó tún kàn lára àwọn èso èyí tí wọ́n wú nínú ilẹ̀ tí ó sì wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí àwọn ọmọ orílẹ̀-èdè yìí ń gbìn tí wọ́n sì tún ń jẹ bákan náà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí ti wé láti ọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́ elétò ìlera wọ́n ní àwọn àǹfààní tó sodo sí ara iṣu kókò wọ́n ní ó pọ̀ ju ti iṣu jíjẹ àti ẹ̀gẹ́ lọ tá a bá ń sọ̀rọ̀ àǹfààní nínú ìlera. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àǹfààní tó sodo sínú iṣu kókò ní jíjẹ fún ìlera ẹ̀dá akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ nípa ètò ìlera nípa oúnjẹ tó ṣe ara lóore láti ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó UCH nílùú Ìbàdàn dókítà Abdulsalam Ọláyínká ó ṣe lálàyé pé iṣu kókò jíjẹ jẹ́ èròjà oúnjẹ kan tó ṣe ara lóore púpọ̀ tí kò sì yọ ọjọ́ orí kankan sílẹ̀ rárá títí kan ọmọ ìkókó bẹ̀rẹ̀ láti oṣù 6. Kókò jẹ́ èròjà kan lára àwọn oúnjẹ wa tó yẹ ká máa jẹ. Ó jẹ́ oúnjẹ kan tó jẹ́ pé ó láǹfààní tayọ bí a ṣe ń fojú wò. Protein ìyẹn oúnjẹ èròjà tó ń tún ara ṣe ó pọ̀ nínú kókò ju iṣu tá à ń wò lọ. Ó pọ̀ nínú kókò ju ọ̀pọ̀lọpọ̀ kódà ó pọ̀ nínú kókò ju ẹ̀wà lọ ju ìrẹsì lọ. Ó máa ń fúnyàn ní agbára tó jẹ́ pé téèyàn bá jẹ a lè fi agbára tó wà lára ẹ̀ fi wí ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ bíi àwọn greens nítorí pé energy tí ó gbé jáde lẹ́ẹ̀kan náà ó pọ̀ ju àwọn bíi ìrẹsì ẹ̀wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ó dáa púpọ̀ tá a bá fi lè kún ara oúnjẹ wa. Gẹ́gẹ́ bí dókítà Abdulsalam ti wí iṣu kókò jíjẹ ló kún fún èròjà vitamin bíi vitamin B6 àti vitamin C pẹ̀lú mineral tó sì ń ṣe ọ̀pọ̀ ìrànwọ́ sí ìṣiṣẹ́ jágara ọkàn ènìyàn. Wọ́n ní pé ó yẹ ká máa ṣe kókò wa dáadáa. Tá a bá ń ṣe gbogbo àwọn èròjà tá a mẹ́nu bà ìyẹn protein ni o carbohydrate ni o fat ni o kankan tó jẹ́ pé ó ń bẹ lára ẹ̀ tó jẹ́ pé yóò ṣe wá láǹfààní yẹn yóò jẹ́ kí ó lè wà fún wa láti lè jàǹfààní ẹ̀ ju pé ká má ṣe kó jìnnà dáadáa lọ. Pẹ̀lú ọ̀pọ̀ àwọn àǹfààní tó wà lára iṣu kókò yìí ẹ̀bùn ẹ̀yìn bá ọ̀gbìn iṣu kókò lọ́pọ̀ ọdún sẹ́yìn báyìí èyí ló sì mú kí ó wọ́n ní ọjà. Ẹ̀wẹ̀ àbájáde àbọ̀wádìí yìí ló ti wá mú àgbéga bá ọ̀gbìn iṣu kókò láti lè di nǹkan ìtẹ́wọ́gbà lọ́jà. Àbẹ̀wò ìkọ̀ròyìn wa sí ọjà Òjé nílùú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí wọ́n ti ń ta àwọn nǹkan tí ẹnu ń jẹ. Ó ṣe lálàyé pé àwọn tí wọ́n jẹ́ ọlọ́jà tí wọ́n ń ta iṣu kókò ni wọ́n ní àwọn kò fi bẹ́ẹ̀ ní àwọn oníbàárà. Wọ́n ní oníbàárà tí wọ́n ń béèrè fún
iṣu kókò kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ bó tilẹ̀ jẹ́ wípé wọ́n gbàgbọ́ wípé ìyípadà yóò wáyé lórí rẹ̀ nígbà tí àwọn èèyàn bá ti gbọ́ nípa àwọn àǹfààní tó sodo sínú jíjẹ iṣu kókò yìí. kókò wọn ju iṣu lọ torí pé kókò wọn ju iṣu lọ ni wọ́n fi ń ra sí àgbà àwọn alákọ̀wé máa ń jẹ dáadáa àwọn ọmọ gbé lọ travel àwọn alákọ̀wé tí wọ́n mọṣẹ́ tó ń ṣe lára. láti kẹta àti kékeré àti mọ̀ ń jẹ́ ṣùgbọ́n àwọn míì rẹ̀ àwọn tó bá rí àkókò rẹ̀ ò iná kíní náà wọ́n fi ń gúnyán iyán rẹ̀ mọ́ ń da kíní kẹ́ ẹ̀ mọ́ ń ṣe kíní kẹ́ ẹ̀ mọ́ ń ṣe báwọn míì mọ̀ pé ọmọ bọ́tà ní kálukú wa lè sí yìí bó bísí mọ́ kókó mọ́ dàbí alára. dókítà ọláyínká wá gba àwọn ọmọ orílẹ̀-èdè nímọ̀ràn láti rí dájú pé wọ́n ń ṣe iṣu kókò wọn dáadáa kí ó lè rọrùn fún wọn láti jẹ pẹ̀lú ìwòye wípé gbogbo ohun tí àṣejù bá ti wọ̀ kò ní àǹfààní kankan lára èyí já sí pé ìwọ̀ntúnwọ̀nsí ni ohun gbogbo yẹ. adémọlá balógun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. láti túbọ̀ jẹ ìgbádùn àwọn tó ń jáde láti iléeṣẹ́ wa ẹ lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ìkànnì 4 àti ní orí ẹ̀rọ StarTime ìkànnì 7 channel 113 kí n tó máa lọ tí gbogbo wa